kabo si okore se tv ti e so fun mi nipa e die eruko mi ni Bakari Ridwan Isola lati ile oloko alere ni Igbaja o gbe Igbaja dada sha mi o gbe Igbaja pupo no fe mo ko le ni mo nwa mo nlo mo so le ta ile go gba ile ya ni kada mo nwa do secondary school lo lo federal government college lo ri. Okay, after that? After that, I went to University of Illinois. Oh, Kilo Shiri University of Illinois? Agricultural Engineering. Oh, that's fantastic. Kilo Agbe Ede di oral education. Tori mo mo pe iwo ni o nse agbateru ajo kan to moju to education. Oro in to gbe mi debe ni pe emi si ro pe ona wo ni mo le fun Igbaja ni gbe Igbaja lo soke lo wa ara mi. Mo wa o pe education yin na ni ba pe ore ko ti o ba le koro yo grow ilu wa soki yo gbe wa laruke si ju bi bo se wa lo a se mo pe a mo trend yo do wa pe omo to ba ti pari secondary school ko ti pari ilu won lodo ti lokan ara won niyan ti o fe ni si pe mi o fe ni o lo kawe kun. Okay, o se kuku wa lo ka kukulo ka ise teacher ni imero ni olorun ni kinka to je pe agriculture engineering imero nipa agbe olorun ni kinka ni university sugbon ba ti o ti wa ninu aniyan temi lati daada ni pe gbogbo na ti fi gbe Igbaja laruke nje mo le mo ruko ajo to se agbateru yen Igbaja Children Education Fund ba lo se wa lawon eyan kojo Igbaja niyan wa nipa kini ni wipe ka fi gbe Igbaja laruge eyan to ba si ti na niyan gidi dodo ni ko ri awon eyan ti o gbe se agbateru yen awon eyan n ba wa se lati oyin ojo ta ti bere a si n dupe fọlọrun n se ilu Igbaja ni akoko tori ti baba o ba fi ase si pe ala si ni ase le debi lati wa akoko baba fun wa ni adua bere ni 2012 yen na baba se fi gbogbo ona lati fi duro ti wa tori gbogbo baba ti de ala tun de o baba fun wa ni gbogbo awon olo leyin ile se awon olo tun Alhaji Ariskat Ibrahim iru won ni Alhaji Ayodele Salau iru won na ni Yusuf Oyeleye iru won Alhaji Bukola Oye yo je ikona omo baba Alhaji Meji o wa po lo be Alhaji Sikrat Adigun na won na wa nbe ti won fun wa ni won gbo won ton si agbateru won mi wa ni ilu wa mi ba inu won na ni Mrs. Bimbo Ayondibu Oladijoye ase ajosepo Oluwa laarin Igbaja Children Education Fund ati awon egbe ninu Igbaja Olorun ni ipase mi ni edition of Igbaja Children Federation of Igbaja Student Association FISA ti uni lorin ti bere pada ni 2004 ni University of Ilorin to de ye pe omo 100 level ni mi gba yen so ati gba yen awon eyan ti mo iru ipa ti mo le ko se ni lati gba yen awon eyan ti awon iru awon bi IPU te ku IPF te ku ti Dr. Razak Ibrahim se agbateru e bayi ni bo ni gba yen Alhaji Wasiu Adeniyi omo eni ti ojoko yi ati Alhaji Sadiq kini ko pa to te man sa man se fun oju bere pepe bayi akoko se akoko bi nkan ton pe ni summer class. Okay, te pe ti a koko an gbogbo won lasiko olide yin se yan lati koda akoko bere pe lohun omo ton lo fun idonwo waeki. Okay, iru won mo se ka gba senior secondary school agbiyanju pelu won awon beke 2016. Okay, 2016 ni major leader akoko bere se ni 2016 2017 2018 iroyin kan fi tominate pe e ti se opolopo graduation abi prize giving day ri bẹẹni a se prize giving day
ni 2012 gba yen elawa awa select omo to da ni awon lewe to se mama omo lewe lati eko ibadan abi awon ti o wa ninu igbaja okay omo second gbo primary school secondary school gbo la mu iru ranlowo wo lo fe bere lowo tori mo ri pe awon igbaja to wa ni ilu oyinbo nda si awon igbaja to wa leko to wa ibadan to wa kanu ko lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn kan náà wà ní wà nígbà táwọn náà ń wà lọ just like mo explain pé irú mi ṣe ṣe ẹ̀rẹ́ bí n bá yọ dìbò àwọn náà wà lára wọn tí wọ́n support wa àwọn èèyàn ìlú àwọn míì náà support wa à ń retí àwọn èèyàn tí ó gbàtẹ̀rù ètò yìí torí ètò yìí kì í ṣe pé ìfẹ́nu wa sọ àǹfààní bíi mẹ́ta tí kíní lè ṣe fún àwọn ọmọ ìgbàjà lọ́kùnrin lóbìnrin sọ àǹfààní mẹ́ta tó rò pé lè ṣe. Àkọ́kọ́ ẹ kí n mú ọ̀rọ̀ question yìí ní nígbà ẹnu ọjọ́ mẹ́ta ìwé ọdún bíi méjì sí mẹ́ta mo pàdé ọmọ kan wá sáré wá bá mi pé ṣé mo rántí òun náà ni báwa la ṣe nǹkan báyìí fún wọn pé òun wà ní yunifásitì báyìí inú wa sì dùn. Gbogbo ọ̀nà tí àwọn fẹ́ ìrànlọ́wọ́ tẹ ṣe fúnpa yẹn ló jẹ́ kó lè tẹ̀síwájú wọn yunifásitì. Torí àwọn ọ̀rí nǹkan tó jọmọ́ bíi ó fẹ́ẹ̀ kò fẹ́ẹ̀ sí free tutorial tí ó wà fún wọn láti lè pàṣẹ jáàmù àti wáyẹ̀ kan àti jáàmù. So inú wọn a sì ń pàdé wọn míì níta tí inú wọn ń dùn tó ń sọ pé iṣẹ́ wa inú wọn yìí a sì ń dúpẹ́ fún wọn. Ìgbà míì máa ń wà tó yẹ pé ìrẹ̀wẹ̀sì máa ń fẹ́ wà fún wa. Bá a ṣe wà nísìn akọ̀ ń lo ilé ìkànnà bàbá wa fún secretariat ni ikú tí ò sì bójú mu. Bàbá wa wò la ń lo secretariat fún secretariat. Alhaji Bashir Bakari former principal Museku. Ìgbà míì lára fi ń pé ọ̀gá wa ni. Torí ẹ bá wo orúkọ ẹ rí i pé orúkọ ilé wọn là ń lò bí lọ́wọ́ la ṣe ń lò irú ẹni bẹ́ẹ̀ náà yẹ ká kí irú wọn. Owó kéékèèké bíi 1500 tí ẹ̀ kí ń gbà ni. Kò sí iye tá à kí ń gbà torí just like bí a ṣe máa ṣe gbogbo program wa tẹ́lẹ̀ a máa sọ fún wọn pé N500 yóò ní tí ó ṣe fún ọmọ kan yóò rà wí yóò rà báírò yóò sì rà wọn pẹ́ńsù kódà yóò rà máa ṣètì gbà míì. Ẹ bá àwọn ará ìgbàjà sọ̀rọ̀ irú ìrànlọ́wọ́ tẹ fẹ́ lọ́wọ́ àwọn ọmọ ìgbàjà nílé lóko torí lórí òkòrèsé tv gbogbo àgbáyé náà ti ń gbọ́ ẹ bá àwọn ọmọ ìgbàjà sọ̀rọ̀ àtàwọn míì náà tán ọmọ ìgbàjà tí wọ́n nífẹ̀ẹ́ ètò ẹ̀kọ́. Àwọn èèyàn míì wà tó yẹ pé ọ̀ṣọ́mọ gbà yọ ti support wa bí a kì í kọ́kọ́ mú báyìí rẹ̀. Irú professor mi tó kọ́ mi ló jẹ́ level advisor mi university professor Alonge ọ̀nà ọ̀ support wa. Kí professor Alonge. À ń rọ gbogbo ẹ̀yin bàbá wa àtẹ̀yìn màmá wa tẹ wà ní Nàìjíríà tẹ̀sídẹ̀ wà ní òkè òkun ẹ dákun ọ̀nà ẹ̀kọ́ là wá gbé gbà láti a mọ̀ pé àwọn míì sì nǹkan míì ṣùgbọ́n ọ̀nà ẹ̀kọ́ là wá ń gbé dání pé ká wo bí scholarship bá ṣe fún àwọn ọmọ scholarship bá ṣe fún àwọn ọmọ ní tí ti ọmọ tí òbí ẹ̀ ò lágbára àti ìran lọ sí iléèwé tá lè parí ẹ̀kọ́ ẹ̀. Ìyá Fúlàní kan wá kí wa ọ sẹ́ni lẹ́tà sí wa pé àwọn ṣé Fúlàní náà ti ń kàwé ni. Fúlàní wà ní ìgbàjà àwọn Fúlàní ìgbàjà. Ó wà ní àwọn ọmọ ìgbàjà o. Gbogbo anybody tó bá ti ń gbé ní ìgbàjà ọmọ ìgbàjà náà ni. Gbogbo àwọn èèyàn tá à ń fún ní ìrànlọ́wọ́ kì í ṣe ọmọ ìgbàjà nìkan gbogbo ẹni tó bá ń gbé gbogbo náà là ń fún ìrànlọ́wọ́. Wá fi ẹ̀yà kan sí gbogbo ẹ̀. Adúpẹ́ lọ́wọ́ Ridwan tó jẹ́ president and executive officer Ibadan Children Education Fund. Àjọ wà nílọrin ní Ikra College ní inú ilé èèyàn mi kan ìyọ̀pọ̀ akọ pàtàkì Dr. Kuranga University Hospital ibẹ̀ ni a ti ṣe ìpàdé yìí rí màá mú kí ẹ púpọ̀ a tún máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí o. Mẹ́sẹ̀jì wo ló fẹ́ fún bàbá wa eléṣe. Àkọ́kọ́ kí bàbá kí adé pẹ́ lórí kí bàbá pẹ́ lẹ́sẹ̀ kí ọlọ́run tó ti ń kún láti ọdún ìwà yóò tún wọn kún wọn sí i tí gbàjà ó fi gbòòrò nípa ọ̀nà ètò ẹ̀kọ́ ọlọ́run ó fún wọn sí. Ẹ ṣe bó ṣe jẹ́ nìyẹn o ẹ wá ẹ tíra kẹ wo episode wa míì eléyìí náà ẹ̀ dẹ̀ bá wo account number Ìgbàjà Children Education Fund a máa lọ lórí móhùnmáwòrán yìí ẹ bá fowó síbẹ̀ 100 naira ò kéré
200 naira okere 500 naira 1000 naira iye to ni kaluku ba ni ani ka ka omo wa ko ma fe ko sile ni SS3 ka omo ni lo university ise wa nta o e ma so pe ko sise NDLA wa nbe police wa nbe navy wa nbe ise ijo wa nbe INEC wa nbe to n gba won eyan si witi en to ba kawe o no n gba Igbaja ni baje o aki baba wa elese aki baba wa Alhaji Dr. Abdulrahim Oladimeji aki gbogbo awon Igbaja patani letko emi ni Dr. Wolabi Akim e ma ba wa share e ma ba wa subscribe.